ṣaya. Àjàní o. Àjàní. Olúwarótìmí Daniels. Akínílé akínlóde akínlójú ogun gbéralẹ̀ kó dìde. Dìde o. Dìde kí o tàn ìmọ́lẹ̀ nítorí ìmọ́lẹ̀ rẹ dé o. Ọpẹ́ olóore àdáadá tán. Ọpẹ́ olóore àdá rere. Ọpẹ́ olóore àdáadá tán. Ọpẹ́ olóore àdá rere. Labalábá ń fìní dúpẹ́, ó fẹ̀yìn dúpẹ́ kó lè gbà mí sí i. Ọpẹ́ olóore àdá rere. Olúwa dúró tì mí lẹ́yìn Daniels. Àjàní o, Àjàní o, Àjàní o, Àjàní o, Àjàní o, Àjàní o. Mo ní kó gbéra ńlẹ̀ kó dìde kó wá gbọ́ ìpè Olódùmarè ọba Àjàní. Gbogbo èèyàn tí ń borí bá dì mú gbogbo wọn ò torí dá mú gbogbo wọn lórí dá porogodo. Orí dá ọya sílé ra o, ó níbi orí dáhùn sí náà ibire. Ó dáṣàn kó sí kòso, ó níbi orí dáhùn sí náà ibire. Olúwa dúró tì mí lẹ́yìn Daniels. Àjàní ọmọ lọ́wọ́ Olódùmarè ẹ̀yinjú Ọlọ́run ọba ló dá o. Iṣẹ́ tó fi rán ọ ló ń jẹ́. Àwọn tí ń bá ọ rìn wọ́n ní kó ọmọ sòótọ́. Orí ò ní padà lẹ́yìn ẹ, ìpín ò ní padà lẹ́yìn ẹ, àparí inú ẹ kò ní ibà tòde jẹ́. Bójúmọ́ bá ti mọ́ ojú ẹfun alàgbò, ojú ẹfun aríran kójú rẹ̀ oríire o. Ọmọ Daniels Ẹgbà mọ́ọ̀lì ṣàbí Awikonko àǹkálá. Ọmọ òṣìlẹ̀kù pálẹ̀kùdé mẹ́bà délé bàbá rẹ̀ gbáre bàbá yìí bí ẹ lọ́mọ. Ọmọ kan Ẹ̀gbá Rótìmí Daniels. Awikonko lójú ọlọ́rọ̀ tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni ó fọmọ Daniel ṣe. Daniel agbógun ti bàjẹ́. Kìnìún dé o ẹkùn dé o. Kìnìún fáwọn kan lọ́rọ̀ síka. Ẹkùn níwájú àwọn onírọ̀ ayé gbogbo. Rótìmí o pàápàájù ó fò òdodo ọ̀rọ̀ wo lè kà palẹ̀. Èní lọ́jọ́ ìbí rẹ o, kò sẹ́ni tá a máa bí nílé ayé tí ò ní lọ́jọ́ ìbí tiẹ̀. Òní lọ́jọ́ ìbí rẹ o, kú oríire. Fọwọ́ gbá orí rẹ mú kọ́ ọmọ pé orí àpèrè o àtètè níran. Orí àpèrè àtètè níran. Orí àpèrè o àtètè níran. Orí àpèrè àtètè níran. Orí rẹ kò mẹ́ burú bíi tolóòkú òru. O kò mẹ́ ṣubú dànù oníṣòwò tó ní rere nú ẹ̀. Wàá má ṣòwò wàá má jèrè o. Iwájú rọgbà bí ti ré sí, iwájú ló máa lọ. Ọlọ́jọ́ ìbí òní. Awikonko lójú ọlọ́rọ̀, akékaka létí ọlọ́rọ̀. Ọmọ Ìbàdàn nílé ìyá ẹ̀, Ìbàdàn ẹ̀ka lọ ń bàdàn nílé Olúyọ̀lé. Ọmọ àjẹgbẹ́jẹ̀ kára wọn máa sì kára wọn fọ́ọ̀rí mu. Ìbàdàn mọ́jàmọ́jà tẹ́ kára wájú lẹ́rú. Ìbàdàn lú òjò, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lójú ogun ọ̀bọ ṣòkòtò kẹ̀mbèrè bí ìjà. Ìlú Lágelú ọ̀rọ̀ apọ̀tálẹ̀ mọ́ èèjà. Àgbàlá Àbíkúnlé ó ti tó kòkó ó sáré. Àgbàlá Àbíkúnlé jókòó bàbá ẹlòmíì lọ. Arólú owó Àjàní o. Arólú owó ọmọ arégún Símọ́délé ọkọ̀ onímí òjò. Ọmọ arólú o ọlá mi òjò. Ọmọ arólú o òjò dákun mọ́ bèrè mi ò ní jẹ́. Òjò wẹ́lí òjò ọ̀rọ̀. Òjò wẹ́lí òjò ìbáwí báwọn wí lé wọn
tí wọ́n lùdò kódòdó lè gbélé ayé kírọ́ ọmọ lọ tèfètèfè. Rotimi Daniels Foundation for Peace and Equity òdodo ni wọ́n ṣe nínú rẹ̀. Ẹni tó nífẹ̀ẹ́ iṣẹ́ ọwọ́ rẹ̀ ló ní kí n mọ̀ kí ọ. Àmọ̀ pé ní jẹ́ àmọ̀ pé Ayọ̀bámi Adérónkẹ́ ó ní kí n mọ̀ kí ọ. Ó ní kọ́ ọmọ bẹ̀rù kọ́ ọmọ tẹ̀síwájú. Ó ló kú ọdún èyí ó ló máa ṣọdún yìí wàá ṣe mí ìtòwó tọmọ lọ́dún wọn èèpọ̀dún jẹ́ akẹnamọ́gbòkè èèpọ̀dún jẹ́ àìmọ́wù. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajẹ̀gbíjẹ̀kára wọn máa fi kára wọn fọ́ọ̀rí mu. Olúyọ̀lé ni ọmọ òkè kan tí ń bẹ nípa ẹ̀kú òpópó. Jẹ́ kí n túbọ̀ ẹ̀ padà sẹ́gbà Aláké nígbẹ̀dú ọ̀rà ọmọ Aláké jọbí ọmọ àjọgbẹ̀rù rèé má jọgbẹ̀kọ ẹrú rèé sì ni ẹ̀kọ́ kò mẹ́sìn ni o. Abiláké ìdògbọ̀n ọmọ ẹja nájú ṣòro ọmọ eré yìí fàlọ́ ìlọ ọmọ eré yìí jà kó má jẹ̀ fún ara wọn láké méjì. Abiláké wọn kò mẹ́ẹ̀jọ ká Abiláké wọn kò mẹ́ẹ̀jèrè ẹ̀ máa wí fàjòjì kò máa pẹ́jà rọ̀láké kó lè pẹja kó pẹja ìgàngán lódò rán kò gbọ́dọ̀ pa láké méjì. Aráké máa jó Aráké máa jó. Rotimi Àjàní báyìí sí o báyìí sí o Ẹ̀gbá báyìí sí o Àré báyìí sí o Àrékẹ́ báyìí sí o Akéjàra wa líyàn. Àmọ̀ pé Adérónkẹ́ ló ní kí n mọ̀ kí ọ pé àṣèyí ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́ẹ̀mọ́ ṣe.